wọ́n ti kó gbogbo wọn lọ. ààrẹ níbọ̀dì bẹ́ẹ̀ rí èhó mọ́tò lélẹ̀ wọ́n ti kó gbogbo wọn lọ. ẹ rí wọn wọ́n ti kó wọn lọ wọ́n ti kó wọn lọ pátápátá gbogbo wọn ààrẹ níbọ̀dì bẹ́ẹ̀ wọ́n. ALF Yorùbá TV. bá a ṣe ń gba ìròyìn ṣẹ́gun láwọn apá abìkan bẹ́ẹ̀ náà látún gba àwọn ìròyìn tó bani lọ́kàn jẹ́ k'Elédùmarè kó ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà. mú padà bọ̀ fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé kó tó di àkókò ọ̀hún ẹjá tún wo kókó tí ń bẹ nínú ìròyìn báyìí. ìpínlẹ̀ Kogi ni màá ti bẹ̀rẹ̀ tàsìkò yìí ogunlọ́gọ̀ àwọn arìnrìn-àjò làwọn agbébọn náà ti jí gbé wọ inú gbólọ̀ ní ìpínlẹ̀ Kogi. ọkọ̀ agbépo kan ló gbiná jẹ nílé epo MRS tí ń ṣe ìlú Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn ṣùgbọ́n adúpẹ́ àjọ panápaná náà tètè pínwọ́ ìjàmbá ọ̀hún. àwọn báńdíìtì eléyìí náà ti síta tán sì ti sùúrọ̀ o níṣẹ́ ni àwọn agbébọn ya bọ àwọn aráàlú lásìkò tán sínú lọ́wọ́ ní ìpínlẹ̀ Kogi ṣùgbọ́n àwọn ọ̀dọ́nu ìlú wọn gbógun tì wọ́n sì fi páńpẹ́ òfin mú 3 láàrin wọn nígbà táwọn tó kù tán fọwọ́ bólẹ̀ tán sì sá wọ inú igbó lọ. àbẹ̀wò mi sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kì í ṣe láti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC bí kì í ṣe láti wá ojútùú àti ìkúnlọ́wọ́ sí ìpèníjà tá à ń rí ní ìpínlẹ̀ Bauchi. Bala Mohammed ló ṣe àlàyé ọ̀rọ̀ ọ̀hún. àwọn agbègbè kan sì wà tó ṣe wípé àṣà àti ìṣe wọn sì tún múnádóko tó ń tí ọ̀làjú tó wà lóde báyìí. arábìnrin kan lèyí táwọn aráàlú tí wọ́n ṣe bẹ́ẹ̀ ti jáde kúrò nínú ìlú lórí ẹ̀sùn pé ó ta ọmọ ẹbí ọkọ rẹ̀ ní ìpínlẹ̀ Imo. gbogbo wa la ní láti wo fọ́nrán yìí tó bá tó àkókò tá a ṣe àfihàn rẹ̀ yìí tí ó lè máa jẹ́ ẹ̀kọ́ fún wa lórí bí a ṣe máa ṣe bẹ́ẹ̀ ní ìpamọ́ra nípa ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa kúrò lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi adigunjalè àti ọmọ jàgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. mo kí wa pé àtúnkù bí ojú ọjọ́ ṣe rí níbi òpó tẹ́tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV. ìyáyín náà láti yà láàárọ̀ tó tá a sì dáńtọ́ látàrí ìròyìn ajá àbálẹ̀ tẹ́dùmarè tó fi jẹ́ ìkí wa tó sì fi rọ̀ wá lọ́rùn pé ká máa mú wa sójú mọ́ máa wọ̀rọ̀ ẹ̀jẹ̀ jẹ́ olùfẹ́ wa yóò máa jọ ẹnìkọ̀ọ̀kan wa ṣe láṣẹ lọ́wọ́ Elédùmarè kò ní sú wa kò sì ní rẹ̀ wá. kókó oníròyìn lẹ ti gbọ́ yìí ò látẹnu àyànfẹ́ Elédùmarè ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù táwọn sísọ lójú egun rẹ̀. mo ní ìpínlẹ̀ Kogi láti máa bẹ̀rẹ̀ ta àsìkò yìí ogunlọ́gọ̀ àwọn arìnrìn-àjò làwọn agbébọn tó ti jí gbé wọ inú gbólọ báyìí ní ìpínlẹ̀ Kogi. agbègbè tó pè ní Ìjàgbè òpópónà Ìjọwà sí Ìjàgbè ní ìjọba ìbílẹ̀ Mọ̀pàmúrò tí ń ṣe ìpínlẹ̀ Kogi oníkọlùkọgbà ohun tó ti wáyé lánàá tí ń ṣe ọjọ́ 27 oṣù kejì ọdún tá a wọ̀ yìí gẹ́gẹ́ bí àlàyé àwọn tí ọ̀rọ̀ náà tó ṣojú wọn wọ́n sọ dímọ̀ wípé ọkọ̀ èrò tó jẹ́ elérò 18 ó ń ṣe bẹ́ẹ̀ tó ń ṣe ìrìn àjò rẹ̀ lọ níbi tí wọ́n sì náwọn agbébọn ọ̀hún lọ́dẹ̀dẹ̀ yọ lọ́tún àti lọ́sì tó sì ṣínà ìbọn bolẹ̀ níbi tí wọ́n ti jí ènìyàn 6 gbé tó sì náwọn tó kù láàrin àwọn ènìyàn tó jẹ́ 15 tó ń bẹ nínú ọkọ̀ ọ̀hún ó ní wọ́n fọ́n dàgbé títí di àkókò yìí tí wọ́n sì ti mọ ibi tí àwọn náà tí wọ́n fi orí mù sí á ṣe àfihàn fọ́nrán bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ yìnbọn lu ọkọ̀ ọ̀hún tó sì fi ọta àbọn dára sí ọkọ̀ náà lára lásìkò tá a fi ń kúrò yìí jọ àti ìdí nǹkan kan gbọ́ ò láti ọ̀dọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Kogi lórí ìkọlù ọ̀hún èyí ló wá ń ṣe bẹ́ẹ̀ bu omi tútù àti ìrẹ̀wẹ̀sì ọkàn sáwọn ọmọlédè Nàìjíríà lọ́rùn pàtàkì jùlọ ní ìpínlẹ̀ Kogi tó ṣe wípé bàbá ti rí ìròyìn ṣẹ́gun láwọn apá abìkan láti tún gba ìròyìn tó kù díẹ̀ káàtó láwọn apá ibòmíràn. Èdùmàrè yóò ṣe ìrànlọ́wọ́ fún wa láṣeyọrí ọlọ́wọ́ bọ́tìnì wa ẹ̀fọn afọ́nà rẹ̀. wọ́n ti kó gbogbo wọn lọ. ààrẹ níbọ̀dì bẹ́ẹ̀ rí èhó mọ́tò lélẹ̀ wọ́n ti kó gbogbo wọn lọ. ẹ rí wọn wọ́n ti kó wọn lọ wọ́n ti kó wọn lọ pátápátá gbogbo wọn ààrẹ níbọ̀dì bẹ́ẹ̀ mọ́. ALF Yorùbá TV. ALF Yorùbá TV.
ẹ káàbọ̀ padà ó lágbára Òkèlédùmarè kó máa ṣe bẹ́ẹ̀ pọ̀nà máa fún gbogbo àwa tá a jẹ́ arìnrìn-àjò àtàwa tá a wà nínú ilé wa náà lápapọ̀. ẹjá tún máa sún sí ọwọ́ iwájú báyìí. ọkọ̀ agbépo kan ló gbiná jẹ nílé epo MRS tí ń ṣe ìlú Ọ̀tà yìí ní ìpínlẹ̀ Ògùn, ṣùgbọ́n a dúpẹ́ o àjọ panápaná náà tètè dá sí ìjàmbá ọ̀hún tí kò sì kọjá bó ṣe yẹ. ọkọ̀ epo kan ní ilé epo MRS tó wà ní Ọ̀tà òpópónà Ọbásanjọ́ farm ní Onípàánù tí ń ṣe ìpínlẹ̀ Ògùn oníṣẹ̀lẹ̀ náà ó ti wáyé lásìkò tán ní ọkọ̀ náà ó ń jẹ́ epo lọ́wọ́ ó gbiná jẹ tó sì ṣe bẹ́ẹ̀ sọ jíjó dorin, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ àwọn àjọ panápaná ti ìpínlẹ̀ Ògùn dáná tètè dá sí ọ̀rọ̀ náà tí wọ́n sì pinwọ́ ìjàmbá iná ọ̀hún èyí tí kò ṣe ju bó ṣe tó àti bó ṣe yẹ lọ. ẹ̀mí ẹnikẹ́ni ò bá ìṣẹ̀lẹ̀ náà lọ, bẹ́ẹ̀ ni iná náà kò jó kọjá bí ó ṣe yẹ látàrí ìtètè dá sí àwọn àjọ panápaná. àwọn báńdíìtì eléyìí náà ti síta tán sì ti sùúrọ̀ wò níṣẹ́ ni àwọn agbébọn ya wọ inú ìlú lásìkò táwọn ènìyàn ń ṣínú lọ́wọ́ ní ìpínlẹ̀ Kogi, ṣùgbọ́n àwọn ọ̀dọ́ inú ìlú wọ́n sáyà gbangba wọ́n sì ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin mú 3 nínú wọn nígbà tán sì náwọn tó kù náà fọwọ́ bólẹ̀ tán lọ lọ́wọ́ òfò sáwọnú gbó lọ. ìlú tó pè ní Típò agbègbè Kankanda Ataji ní ìjọba ìbílẹ̀ Kogi Koto Cafe tí ń ṣe ìpínlẹ̀ Kogi ó ní ìṣẹ̀lẹ̀ náà ó ti wáyé lánàá tí ṣe ọjọ́ 27 oṣù kejì ọdún tí a wọ̀ yìí lásìkò tó ṣe ní àlẹ́ wípé àwọn mùsùlùmí wọ́n ń ṣe bẹ́ẹ̀ sínú ààwẹ̀ tí wọ́n ti gbà látòórọ̀ tó sì ń palẹ̀ mọ́ láti kí ìrun àṣálẹ́ tá a mọ̀ sí ìrun aago 7 mọ́gírìbì lásìkò ọ̀hún náà ni àwọn agbébọn náà wọ́n ya wọ agbègbè ọ̀hún tó sì bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀ ṣe dúnkòkò máwọn ènìyàn láti jí wọn gbé, ṣùgbọ́n wọ́n ní àwọn ọ̀dọ́ tán sangun táwọn náà sì ṣe bẹ́ẹ̀ tán gbójúgbóyà ó ní wọ́n dojú ìjà kọ àwọn ènìyàn ọ̀hún nínú èyí tí wọ́n sì padà fi páńpẹ́ òfin mú 3 lára wọn nínú ìlú tó pè ní Típò yìí nínú ìtàṣìṣẹ́ náà láì pé àwọn tó kù náà bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ júbà ewúro sáwọ inú gbó lọ lẹ́yìn tí wọ́n fi páńpẹ́ òfin mú àwọn 3 yìí wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní bù wọ́n bí kúkú bí yíyẹ o kó tó di pé àwọn àgbààgbà náà lù wọ́n wá padà pé àwọn ẹ̀ṣọ́ aláàbò láti wá fi ọkọ̀ wọn kó wọn lọ sí àgọ́ àwọn agbófinró ní ìpínlẹ̀ ọ̀hún. níṣẹ́ ni inú àwọn ará ìlú náà òní ó dùn tí wọ́n sì yin àwọn ọ̀dọ́ langba tí wọ́n ṣe ọkàn akin lórí bá ṣe dojú ìjà kọ àwọn ènìyàn wípé tá a bá ń ṣe báyìí ó ṣeé ṣe káwọn náà kán ní ìbẹ̀rù láti máa wọnú ìlú wa. a dúpẹ́ wípé wọ́n ṣe àṣeyọrí tápá bẹ̀rù àwọn ọ̀daràn ọ̀hún ọ̀nà lẹ́wọ̀ lójú mọ̀máwòrán lọ́kọ̀ọ̀kan èjèèjì. àbẹ̀wò mi sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kì í ṣe láti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC bí kì í ṣe láti wá ojútùú àti ìkúnlọ́wọ́ fún àtìlẹ́yìn fún ìpèníjà tá à ń kojú ní ìpínlẹ̀ Bauchi. Bala Mohammed ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. gómìnà ní ìpínlẹ̀ Bauchi Bala Mohammed tó tún jẹ́ alága fún àwọn gómìnà nínú ẹgbẹ́ òṣèlú PDP ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tó ṣe àbẹ̀wò sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní olúlulẹ̀ tí ń ṣe Àbújá lánàá òde yìí. níṣẹ́ ni ọ̀rọ̀ tí wọ́n ń dáná ẹ̀rìn káàkiri wípé àbẹ̀wò tóun náà ṣe bóyá láti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC ni, ṣùgbọ́n ṣe àlàyé ara rẹ̀ fáwọn oníròyìn nínú ìtọ́sọdúnmọ̀ wípé àhesọ ọ̀rọ̀ lásán ó ní ọ̀rọ̀ ọ̀hún ẹni tó bá sì ń rorú rẹ̀ níṣẹ́ ni wọ́n ṣe àṣìṣe lọ́pọ̀ gbà ó ní níṣẹ́ ni òun ṣe àbẹ̀wò sáàrẹ̀ Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú bó ti jẹ́ pé òun náà ni bàbá fún gbogbo orílẹ̀-èdè Nàìjíríà a sì gbọ́dọ̀ jẹ́ kí ó mọ bí nǹkan ṣe rí ní ìpínlẹ̀ nìkọ̀ọ̀kan. ó ní ìdojúkọ táwọn dojúkọ ní ìpínlẹ̀ Bauchi wọn làwọn wọ ojútùú àti àtìlẹ́yìn wá sí ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún nínú ètò sì ní inú àwọn dùn wípé ó ti ṣe bẹ́ẹ̀ ṣetán láti ṣe àtìlẹ́yìn fún àwọn ọlọ́wọ́dán wa ẹ̀fọn afọ́nà tiẹ̀ náà. It is not always right for people to be insinuating and trying to get answers where there are no questions. I have always said that I am a PDP man. I know the federal government and the importance of partnership. This is time for governance, and of course any governor can leave, because if it is Pinterest's decision to leave, it may not be my decision. I'm not coming here for defection. I'm coming here for governance, for partnership. I'm coming to a father of the nation to give us support, and he has answered positively, and that settles it. ẹ tún káàbọ̀ padà ẹjá tún máa sún sí ọwọ́ iwájú. àwọn agbègbè kan wà tí àṣà àti ìṣe wọn sì tún múnádóko tó ti bí ọ̀làjú ṣe gba àkókò yìí tán. arábìnrin kan lèyí táwọn aráàlú tán lé jáde kúrò nínú ìlú lórí ẹ̀sùn pé ó ta ọmọ ẹbí ọkọ rẹ̀ ní ìpínlẹ̀ Imo. agbègbè tá pè ní Npeku Ògbàkù ìjọba ìbílẹ̀ Mbatoli ó ní ìṣẹ̀lẹ̀ náà ó ti wáyé
pẹ̀lú bá ṣe fi ẹ̀sùn kan arábìnrin tẹ́gbọ̀n wò lójúmọ́ àwòrán yín láìpẹ́ yìí wípé ó ṣe bẹ́ẹ̀ ta ọmọ ẹbí ọkọ rẹ̀ ní owó tó tó 800,000 fáwọn ènìyàn kan nílẹ̀ tá àṣírí rẹ̀ sì padà tú ní kété tí àṣírí rẹ̀ tú tán wọn làwọn aráàlú náà bá kọrin ẹ̀sìn àtọrin yẹ̀yẹ́ wọn kọ́ tẹ̀lé lẹ́yìn lè kúrò nínú ìlú ètò ń ṣe àfihàn wípé tó ti bí nǹkan ṣe dá bó ṣe dojú délẹ̀ tó sì tún dagun lásìkò yìí pẹ̀lú ọ̀làjú tí ń bẹ lóde síbẹ̀síbẹ̀ àwọn agbègbè kan wà tí wọ́n mọ pàtàkì àṣà àti ìṣe wọn ọlọ́wọ́dàn wa ẹ̀tún fún wa lónìí náà. They are banishing her from the village because one year. So that's how she was punished. Our community is banishing her. Ubu village is banishing her. Ó dáa kí n tó máa ṣẹnu mi dédé síbí fún ti àsìkò yẹn tó já dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn ẹni bí ẹni èèyàn bí èèyàn tí wọ́n ti ń kàn sí wa lábẹ́ aṣọ látàrí ìrànlọ́wọ́ tá à ń béèrè fún lórí arábìnrin ènìyàn wa pàtàkì ìyún Ọlátẹ́rù Ọládùnní tó ní ìpèníjà àìlera látàrí wípé kò lè fi ẹsẹ̀ ara rẹ̀ méjèèjì rìn ètò sì náà fẹ́ ṣiṣẹ́ abẹ fún lórílẹ̀‐èdè Turkey adúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ti ń kàn sí wa lábẹ́ aṣọ tó ti ń dá sí ọ̀rọ̀ náà tó sì ti ń fi owó ránṣẹ́ sí arábìnrin ọ̀hún bákan náà láti wọn lo àkókò yìí láti fi tọrọ síwájú sí i látàrí pé àwọn tí wọn báyìí ti láǹfààní láti ṣe tó sì wù wọn láti ṣe kó lè mú oníkúlùkù wa lọ́kàn láti ṣe ni wípé a sì wà lẹ́nu rẹ̀ o Elédùmarè kó ràn wá lọ́wọ́ àwọn tá a sì sẹ́ gbọ́ fún ìgbà àkọ́kọ́ náà ẹ dákun ẹ̀já gbìyànjú láti kún arábìnrin yìí lọ́wọ́ kò ní ìyá kò ní bàbá onìkan náà nísìnyí dá ìṣẹ̀mí ayé ara rẹ̀ tó ń dá lò ọ̀kan pàtàkì lára àwọn agùnbánirọ̀ tá à ń sin orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ ó náà sì ní ṣe Èdùmàrè ò ní gbọ́n ẹnì kọ̀ọ̀kan wa nípa o gbogbo ẹni tẹ́ ẹ ti kàn sí wa ẹ ṣeun àmọ́ lóore bẹ́ẹ̀ ṣe ń ṣe òun náà là ń rọwọ́ yín yóò mọ̀ jọ ẹnì kọ̀ọ̀kan wa ṣe o. ká tún wá fi eléyìí ká fi ṣe ìdágbére fún ti àsìkò yìí gbogbo wa la ní láti wo fọ́nrán ètò àṣẹ àfihàn rẹ̀ láìpẹ́ yìí lórí bí àwọn oníṣẹ́ láabi gbéwìrì àti ajífóònù ẹni bọ́n ṣe ń lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti fi jí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àwọn ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà ọlọ́wọ́dán wọ́n ṣe àfihàn fọ́nrán láti ọ̀dọ̀ Bright Edavi tí ń ṣe alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta lórí bó ṣe ń ṣe bẹ́ẹ̀ ṣe àfihàn àwọn ọ̀daràn èyí tí wọ́n ní wọ́n ń jí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àwọn ènìyàn tí wọ́n ń jí gbé ọ̀nà tó ń gbà àti bá ṣe ń ṣe é gbọ́ gbogbo ẹ̀ ètò àfihàn ikọ̀ ojú ni alákànfin sọrí lórí nǹkan ìní wa Èdùmàrè onífàbúrú ṣe ẹ̀mí àti dúkìá ẹnì kọ̀ọ̀kan wa títí dìgbà tá a tó jọ máa pàdé ire tó ń tayọ̀ kábìtì láàfin máa pàdé ó dàbọ̀. Never take it from you. To buttress my point, as at the time they took this your phone, where was your phone? It was in my hand, so he asked me to put it inside my bag. It's okay. You had her. The phone was in her hand, and they asked her to put it inside her bag. If I were you, that would have been a red flag. However, you understand why she complied. So tell us, what did they tell you before they snatched this phone from you? He asked me to drag his keke. As I was helping him to, he said his fuel was finished. I should help him to hold his keke so that he can manage it to NNPC fuel station. So I started helping him to drag the keke. Later I started dragging the keke. The other guy by my side was like, don't have power, drag it very well now. So all right, as usual, you know you must save my time, okay? Okay. Eventually, what happened? Then he said, my phone was by my side. He said, your phone they fall. So I just put my phone inside my bag. The guy snatched the phone from my hand. I ran away. Yes. So this guy say, I was like, the guy has collected my phone. He has collected my phone. He say, come down and go and pursue the guy. I say, no, nah. Both of you were talking to each other just now. Why would you say I should come down and push him? The keke man started pushing me. Pushing you. Okay, all right. To cut the long story short, the keke rider who she thought was innocent started pushing her. That was where during their dragging, another keke came and this guy was arrested, brought to the station, where he now confessed that yes, the other guy was his accomplice and he know where they kept the phone. They went there, the moment that guy saw him, he dropped the phone on the ground and took off. That was how the phone was recovered. We are going to be interviewing the suspect now. What's your name? My name is Femi Kuye. Your name is Femi? Kuye. Okay. Femi, how old are you? I'm 35. 35. You heard what she just said? Yes. How long have you been doing this? Since last year. Last year what? What did it be last year? Last year 2025 or 2026? 2025. 2025. Okay, how many? Do you have children?
Yes. How many children do you have? 3. How old are they? 12, 7, and 5. 12, 7, and 5. Yes, sir. Okay, so these your phones. Once you steal them now, how much do you sell them? Normally say that the phone look now 50 sell. That is, if na iPhone, you sell am. Okay, so how do you manage to confuse your passengers? ALF Yoruba TV.